Ìṣe pẹ̀lú ìrìn àjò
mi atala dure mi e ki eske se gwa mi gbo lo ti to ni mo wi fun yin emi oluwa si ri wi pe arabi kan ninu yin o su saye onigbala olododo kin ku sugbon ma sin ni won ti o gba pe aduke koku sugbon be laye si ibe ara ni oku emi koku ki haleluya o se olorun mi so fun eni kan wi pe oja olorun kin kuta eyin arabi mi atala dure mi akosin we mo pe fere ni keji re gege bi ara re bi eyin ba fere aduke bi ati se ni oni nje o le ku bi emi si ri opolopo dide nitori arabirin na ibo nigba ti o nbe laye laarin yin e ko se aferi re bayi sugbon ran ti wipe ara yo pada si ipo ara emi o si pada si odo kristi na olugbala ti o ni aye ati orun bi iwo ba n wa ogo ma wa olorun bi o ba n wa owo ma wa olorun bi enikeni ba nbe ninu yin ti o ba wa aye so fun wipe ki o ma wa olorun bi enikeni ba si wa owo ki o ma wa anu owo le tan anu kin tan aye le tan olorun kin tan oja olorun kin kuta okiki aye yi aye ni o mo owo aye yi aye ni o mo gbogbo ti aye ko dani ti o fi tan ni aye yi ni o mo bo ba fe sare kole o le ko ki o to wo 20 years sugbon bi ara re pe lati 2100 ipo lo n gbe ile lo to ba fe fe aya ki obi mo ki o to wo 40 o sese sugbon iwo ati omo ati aya nibo ni en lo o pade aya ni aye ni e o si pinya o pade oko ni aye ni a o si pada kora yin sile sugbon kristi kin kan ni sile emi si ri loni ore elese ni emi bi enikeni ba nbe ninu yin ti o ba nfa igbo ati onigbo ati onisiga ati oloti aye ni o mo kristi ko wa aye nitori awon onigbo o wa nitori awon ayanfe emi si wa pelu loni opolopo n so igbo oluwa komedi ako kristi ma gbelebu wo pelu si ijo jesu omo dafidi nje apo ma gbelebu bi they play my fans komi ma gbelebu ko te wa ma igbo oku oku gbe emi ko wa lati ku fun enikeni ninu yin aduke ku fun ara re enikeni ni o si lu agbelebu re bi o ti ri nitori naa o gbogbo ti o ba se ni aye se nitori aye ati orun amen bi o ba ro pe mi yoo ku fun on God lemi gangan wa they play my fans asiri oluwa nbe pelu awon ti o sun won bẹẹni gbogbo ẹni tẹtọ kamẹra yi bi ẹ ti rikọọdu emi oluwa awon agẹle rikọọdu ẹyin pẹlu ni ọrun to ba wun eyin olori ẹ pe kameraman kẹ ma sanwo fun iya jẹ ni ọrun a jẹ kameraman praise the lord pẹlẹ o ọgbọn praise the lord.